Ẹ kú ọdún, ẹ kú ìyèdún gbogbo ọmọ Ìkétu lápapọ̀, sìtú ọmọ ẹgbẹ́ àrọ́bá bàbá ìtàn. Ọmọ kékeré kò bá bátàn ẹ bá àrọ́bá. Onílé ọjọ́ karùn-ún oṣù kẹjọ ọdún 2022. Lé 2020 láti fún ikọ̀ ẹgbẹ́ àrọ́bá kalẹ̀. Lẹ́gbàá ogún kẹ́ẹ̀ náà, bọ́n àjáde àṣesọ tí káàkiri gbogbo ibi ojú ìṣà Ìkétu ń wà àwo gbogbo ìrà wọn lọ. A rí i pé nígbà ìrà ti ń wà ọmọ Ìkétu mìíràn wà lé kò mú ipò mìíràn kan ń gbọ́ ẹ̀kọ́ ẹ̀ lásán. Àwo gbogbo ẹ̀ a rí i pé ipò ìdàbí wọn wà lípò ìdàbí. Lẹ́gbẹ́ àrọ́bá lọ jókòó pé ìhùn ànílíkétu ọ̀pọ̀ kọjá ẹ̀ka máa fi ṣàgálámáṣà. Làá jókòó làró ìgbàró àlehùn àṣẹ náà. Bó di ẹgbàá ọdún 2021 ipe ó yẹ ká fi àmì sínú àpéjọ ìgbà yìí ó di nọ́dún ẹgbàá ọdún ó lé mọ́kànlélógún. Gbogbo àmì ojú ìra kankan léyìí ọjẹ́ dámọ̀ ẹ̀ àṣetò gbogbo ẹ̀ léyìí ọjẹ́ pé kò sí ọ̀nìkan ó lè nù bóde bẹ̀ lónìí òun mọ kálukú lọ́tọ̀ọ̀tọ̀. Àtọ̀yálóde àjóbàtà ẹgbàá Kétu sádùn. Ìlọsíwájú là ń sì ń wò nítorí kéne à ń gbọ́ kìjikìji pé akọ̀pọ̀ líkétu ló ń ṣe fojú ọmọ èké wo ni Kétu ló sì nílẹ̀ ìtàn. Ọ̀nà ó sì nítàn káwọn bàbá ẹni wọn ọ̀nà ó kù káwọn àrí ìtàndé kan àrí dìmọ́ èyí ó fún nílé agbára èyí à lè mú lọ èyí à lè tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ yìí ni. Ìgbòho di ọdún ní báyìí lè nẹ́sìkẹ́ náà àlọ́ àbẹ̀rẹ̀ ìrìnàjò ní àbẹ̀rẹ̀ líròkò yín. Gbogbo ìṣàrọ̀bá ẹni wọ́n wà lérò yín òun múni dédìí ẹ̀ àrí pé òun wà lípò òun àgbà tìlíkì mú wọlé àrípa ìlíkì mú wà àgbàdín lọ ìgbà dédìí àlọ́lódò odò ẹ̀ka èfu àrí gbogbo ẹ̀ àrí pé ìtàn ẹ̀ ń palí dín pé akọ wà abo wà àtànmúlẹ̀ sí àṣebrè lẹ́nu òun fò akọ hàn ni òun fò abo hàn ni àlọ́ láàfin ọba Awọ́lágbadé ó ṣe àdúrà fún ni ọ̀pọ̀ àgbọ̀nà àpótó kú ìgbà débẹ̀ lígbàlẹ̀ ayé bọ́n ihun ìwọ̀n abẹ́ kẹ̀ bàbá ẹni ìwọ̀n abẹ́ àṣebrè lẹ́nu ẹ̀ ọ̀tàn múlẹ̀ ìtumú ìgbàlẹ̀ ayé ọ̀sàfù gbogbo ẹ̀ hàn ní àrí àbádùnú lọ àsì bádùnú padà wálé. Ìgbọ́ àdìlọ́dún nìbọn nǹkan ẹni kọ̀ wálé náà ó yẹ ká tàn múlẹ̀ sí kó máa tẹ̀síwájú. Ẹgbẹ́ àrọ́bá bàbá ìtàn àtúnṣe ìmọ̀ alábẹ́sẹ́kélé wọ́n jáde sí gbòòrò lẹ́dọ̀ àgbààgbà ọkùnrin Kétu wọ́n tó padà bẹ́rẹ̀ tàn. Kìjikìji pé Kétu ilẹ̀ ìní òun ṣe fọwọ́ rọ̀ sí pé a kò ṣe ọmọ àkọ́bí Odùduwà. Àtànmúlẹ̀ sí àlọ́ gbére àjò ẹni lónìí lọ́kànkan Odùduwà àlíkàrífù duan. Àlàyé ìwọ̀n ìtàn èyí àrí gbọ́ àṣẹ gbogbo ẹ̀ látòkè délẹ̀ Kétu fetí gbọ́. Ǹjẹ́ àgbáyé lọ́ba bọ́ba dé èyí ó ṣòro ẹ̀ láti Nàìjíríà yóò wọ Kétu. Bí sí ẹ̀kọ́ dé sí àgbàbẹ̀ àgbàkùúdù Adélékànmírìn Kétu àgbàbẹ̀ àwọ̀ àkàbà èdè náà àfihàn ìlú ihun ibi ìyá ẹ̀ kálukú wà ìyá ọba ìyá ẹ̀ pàṣán òde àǹtọ̀ àfihàn àṣẹ àlàyé léwẹ̀ gbogbo ìlú gbọ́. Àgbàbẹ̀ àfúlọ́líra ọba ipò ọba kínní èyí bó kò lè lákábà èyí ẹ̀ fúlọ́ líbìgbé àkọ́kọ́. Àdébẹ̀ ìtàn ẹ̀pá ẹ̀bẹ̀ ń gbé àtànmúlẹ̀ sífù Kétu ń fetí gbọ́. Ìkóbẹ̀ ni àgbà àwáláṣẹ́lẹ́kẹ̀ líjùmọ̀ ibi kábíyèsí mẹ́ẹ̀ dé sí. Ibẹ̀ ẹ jẹ́ pé àyè ibi kábíyèsí dé síbẹ̀ gbogbo olóyè ọ̀fẹ́ tòun ibẹ̀ lẹ̀ tòun. Bó kóbẹ̀ tán àdébẹ̀ àṣẹ àlàyé pa ẹbẹ̀ kẹ́ ẹ gbẹ́dọ̀ gbé òun fetí gbọ́ Kétu àrí ìdìmú. Àkóbẹ̀ àgbọ̀nà yín aláàlúmọ̀ ìgbà adélá aláàlúmọ̀ ǹjẹ́ bá sí ibi rí bàbá ẹni lálẹ́ gàlbẹ́ ó kó àlàyé kẹ̀ ìtàn yẹn ó gbọ́ ó kó àlàyé kẹ̀ ó ṣe é èyí bàbá ẹni ó fún kalẹ̀ gbogbo kékeré ni àti àgbàlagbà àfetí gbọ́. Ǹjẹ́ lẹ́yìn eléyàn tán àtúnpadà lọ lákábà ìgbà dé lákábà ǹjẹ́ onílìbàtà igbá ìyá ẹni ìyálòde òtílétò àfìwàjòyè ọ́ àkó ọmọ oyè ọ̀hún síhìn
ó ń lu ìkẹtù ń bẹ̀rẹ̀ ijó ń bẹ̀ ọ̀rọ̀ obìnrin wọn gbẹ́dọ̀ ṣe àwọn pa wọn fún ṣe àgbà gbogbo ẹ̀ àrí ìdímọ́wọ́ ìkóbẹ̀ ni àálọ̀ lípò yìí dàbí níbi ilé gẹ̀lẹ́dẹ́ ètí kẹtù ké gẹ̀lẹ́dẹ́ jẹ́ nítorí òrìṣà ọba ìkẹtù káwọn èyí bàbá ìkẹtù èyí fún jẹ́ abalíkẹtù àsọsílẹ̀yàn kẹ̀ àtàmúlẹ̀ kalẹ̀ pa gẹ̀lẹ́dẹ́ jẹ́ nítorí gẹ̀lẹ́dẹ́ jẹ́ ààrẹ ọba ni ló jẹ́ òòṣà obìnrin òun ní jójú kọjá olùmọ̀ sọ̀fọ̀ lé òòṣà yìí à ń kúnlẹ̀ bọ́ ni ọ̀rọ̀ gẹ̀lẹ́dẹ́ sì ní ọ̀dà pa ẹ̀ka sọ̀fọ̀ lé ààrẹ ọmọ ekele èyí ya ẹni òun sọ da ààrẹ fún àwa ọmọ lónìí èyí à ń fòṣàrẹ́ ọ̀ni àkòrí à ń bá sọ́ọ́lì yàmi òun bọ́ ní ọkọ̀ ọmọ bíbó débẹ̀ bọ́sọ̀ gẹ́lẹ́gẹ́lẹ́ òun rọ́ ọmọ bí ọ̀ni àìsàn ń ṣe ẹ̀rọ ló ẹ̀wọ̀n fún lẹ́ra àwọn ẹjọ́ gẹ́lẹ́dẹ́ ìyá ẹni òun gbòòrò là ń fún ṣàrẹ́ adédùnlóyè adérọ̀mọ́lá kàn ní àwa ẹgbẹ́ àrọ́bá tọkùnrin tóbìnrin làákàlẹ̀ lágbàdúrà adérọ̀mọ́lá padà ó fún ẹ̀ka yẹn ládùúà ó lè kẹ́tù ẹ̀ dá a séhò ni ó lé àkòní kúlí kékeré àkòní dágbà òṣì ó lé àṣẹ títí àfúlé ọmọ lọ́wọ́ àdúrà sápọ̀ lẹ́nu yaba ǹjẹ́ lónìí èyí á sì á ṣe ọdún kẹ̀yìn gbogbo ọmọ ẹgbẹ́ àrọ́bá látòkè délẹ̀ àtọkùnrin àtobìnrin ìlọsíwájú ló kọ́ máa jẹ́ fún ni kẹ́tù kọ́ dá a séhò ni adékọ́pẹ́ lérí ọba bàtà kọ́pẹ́ lẹ́sẹ̀ òrùkẹ́ kó dòjé àjànà kẹ́tù ayé ọkọ̀ dá ayé ọkọ̀ sùn ìyálòdè ìlú ayé ẹ̀kọ́ dá olóyè ìyálòdè ọkọ̀ ayé ọkọ̀ sùn nǹkan kó mèsì ọkùnrin obìnrin kẹ́tù kọ́fẹ́ lójú ní títí kọ́lọ̀ kan mẹ́kọ́ báàlì kọ́ jẹ́ o igba ọdún kan ní ká máa kà á fọ́ba ẹni òrùkẹ́ kọ́ da abẹ́rẹ́ sọ́wọ́ ẹ̀ báàlì kọ́ jẹ́ àjò ìsọ́yèlé kọ́ jẹ́ fún kẹ́tù kọ́ dá gbogbo eégún kẹ́tù kó sì ànáwọ́ náà dáadáa lè kọ́ jẹ́ o lọ́ba ọba ọbẹ̀ lè sọ́pàṣọ́dé wa aládéfẹ́ wọn kọ́ náwọ́ náà ìlú ìkẹ́tù kó tó ilẹ̀ kó sì náwọ́ nú ọ̀rọ̀ ìkẹ́tù gbogbo ọmọ ènìyàn wà lókè ẹ̀hún kẹ́tù kẹ̀ká gbọ́fọ̀lì àṣẹ títí àjẹ pírẹ́sìdẹ̀ntì ìkẹ́tù lé ọmọ alárọ̀bá òde báàlì kọjẹ́ mínísì ó tó mínísì kọ́ wọ kẹ́tù kó sì jọ́ni onífẹ̀ẹ́ kẹ́tù èyí ẹ̀mẹ́ bá ní tó kẹ́tù ṣe ẹ̀lọ́ bá ní náwọ́ ẹ̀ báàlì kọjẹ́ ilẹ̀ kó sì náwọ́ nù ògún kọ́ náwọ́ nù aṣálẹ̀ fúnjà kọ́lọ̀ ṣálẹ̀ ó fún ọmọ ẹgbẹ́ àrọ́bá àtọkùnrin àtobìnrin ọmọ ènìyàn wà nù yín kàwé òun kórìíṣẹ́ fún ṣe bàbá ẹni káwọn wà nù ọ̀nà kan máa là fún un ká méjì jábọ́ líhìn ìyá ẹni ká méjì jábọ́ líhìn bàbá ẹni àwọn káàkó sì méjì ṣubú òjijì lọ́wọ́ ẹni báàlì kọjẹ́ ààrẹ kẹ́tù kọ́ náwọ́ nù onídó kọ́ náwọ́ nù bọ̀rọ̀mú ọ̀ṣọ́ọ̀ṣì babalígbó ìyá ń san abẹ́rẹ́ san nǹkan ànáwọ́ nù bùkú kọ́ náwọ́ nù lónìí ẹ̀kọ́ aparamẹ́ èèyàn dáadáa lè kẹ́tù kọjẹ́ bàbá kẹ́tù kó jòbí kẹ́tù pẹ́ ọmọ kẹ́tù kọ́ dẹ́gbà sí kẹ́tù aboyún kẹ́tù kọ́ máa bímú sí kẹ́tù ni ká mẹ́sàn ni à ń kú lábẹ́pọ̀ ní ikú ewúrẹ́ oyún ànílí kẹ́tù ká máa bí sí kẹ́tù ni báàlì kọjá òṣàbẹ́jì kọ́ náwọ́ nù wọ́wọ́ lójú ogun ṣẹ̀kọ́ kọ́ náwọ́ nù àyẹ̀yẹ̀ iná báàlì kọjá ọba arígbó olúwọ̀wọ́ àdó ọjà àwọn fà kẹ̀kẹ́ ṣe kó ànáwọ́ nù ọ̀rọ̀ kẹ́tù gbogbo ihun èrò ń gbà ẹni lé kẹ́tù èyí à ń wò fún kẹ́tù kọ́ dáa kẹ́tù kẹ́ kọ́ dáa kójú pa àfẹ́ sí lọ báàlì kọjá o ilẹ̀ kẹ́tù kẹ́ kó sì ànáwọ́ nù aláwo kọ́ náwọ́ nù aláparò kúdàbá ọba makin olóńro gbogbo ní kẹ́tù àkàbà ìdènà ilẹ̀kùn akọ ilẹ̀kùn abo òrìṣà òkè kọ́ náwọ́ nù báàlì kọjá gbogbo ìrá méjì ìwọ̀n àlékẹ́tù kó sì ànáwọ́ nù ìrágbó kọ́ náwọ́ nù ìrátọ́ ìrálẹ́sì ìrákẹ́ẹ̀kan ìrábẹ̀jẹ́gọ̀ ìrátúrùkùn jàgìnà àgbọ̀n ìmọ̀ títọ́ fọ wọn ọkùnrin egi pọ̀nàdà kọ́ náwọ́ nù ọ̀rọ̀ kẹ́tù kọ́ dáa pa France báàlì kọjẹ́ gbogbo ibi ọ̀nà kù sí fúnni líkẹ́tù ẹ̀ lọ òrìṣà kẹ́tù kọ́ lọ wọnú ààrẹ ni kó tún gbogbo ẹ̀ ṣe fúnni báàlì kọjẹ́ ó diṣẹ́ gígí gbé gbogbo ọjà àwọn ọ̀nà líkẹ́tù kó sì náwọ́ nù ọjà kékeré àtẹsẹ̀ná fọlọ́mù kẹ́tù ẹnu ìdènà ọjà ẹkú ọjà ìpèdèpọ̀ wọn kó à náwọ́ nù báàlì kọjẹ́ egiláyé ó ní ọ̀lífẹ̀ ìrókò kúkú ìrókò gíga ìrókò gbọ́nádè ìrókò eléjì ọbẹ̀ ìrókò ìdábèjì dáadáa lè kọjẹ́ o ìrókò ayé tutù yèkéré àwáyé kó à náwọ́ nù afogu báàlì kọjẹ́ ó diṣẹ́ yín o kátàpájé líkẹ́tù káràpájé káfọ́mù ṣègbẹ̀hìn wà báàlì kọjẹ́ gbogbo odò àmbùmù líkẹ́tù kó náwó nù àtọkótó kẹrẹ̀kọ̀ bẹ́ẹ̀tì odò òmù ṣanka apamátù àjà olùdáì ẹ̀wẹ̀yà mẹ̀pẹ́rẹ́ òun kó ànáwọ́ nù báàlì kọjẹ́ o ilé oríkì kó sì ànáwọ́ nù ìyá àgbàsìn ìdòdò àsùnnára òde àjígbá àìtàn àkósí ọrin igbó okùn igbó gbòdìpẹ́tẹ́ kúkú bọ̀lẹ̀ àti ìwà ọjọ́ àti ìwọ̀ ọ̀rùn tó ìyàmì ọkọ náwọ́ náà rẹ̀ kẹ́tù kọ́ dáa fún kẹ́tù o. ẹ kú ìrìn lónìí ẹ kú ọ̀rọ̀ ìlú lẹ́ẹ̀kọ́ ẹgbẹ́ àrọ́bá là ń sọ̀rọ̀ fún gbogbo ọ̀nì ń gbọ́ni ní déédéé àsìkò yìí torí wọ́n ní bólúkú olú ẹ̀yọ
àwọn kan ti darí Kétu á lọ lọ́nà wọ́n ti lọ Ọlọ́run kó dárí jìn. pa à ń rí àgbàlagbà ń darí Kétu bá là ń rí obìnrin là ń rí ọkùnrin là ń rí ọ̀dọ́ ìlú nọ́dọ̀ ìlú nù ń ṣaṣáò nù ń jókòó nù ń rò nù ń rí ìfọ̀lí nǹkan ń dí sí ni torí ìtàn ìlú yìí ni à ń ríran rí ìfọ̀lí ọ̀pọ̀ lónìí àwọn ti ń gbàgbé bàbá ẹni òbí òun fẹ́ sọ láyé àtijọ́ wọn lọ́mọ kékeré kí pítàn torí bó pítàn wọn bí sọ níbi tó ti gbọ́ àmọ́ lóde ìdìsín àrí ìfọ̀lí ọ̀pọ̀ ìtàn ní bàbá ẹni òun ti gbé lọ ọ̀dọ́ ìdìsín yìí ń kàwé dé kàn èyí ń rí fọ̀lí ìtàn ìlú ṣe kókó àti pé ilé Ìkétu yá wọn àánú ẹ̀ ilé Ìkétu àwọn àánú ẹ̀ ọ jẹ́ ilẹ̀ olítàn èyí tàn ẹ́ pọ̀ èyí tàn ẹ́ sì múni lérí wú èyí tàn ẹ́ jẹ́ àméríwú fúnni èyí tàn ẹ́ jẹ́ ìtàn ẹ́ ń kọ́ni lọ́gbọ́n èyí ń fúnni lí ìgbóyà láti fẹsẹ̀ sílé ìpasẹ̀ bàbá ẹni hùn ilé Ìkétu làwọn àyín ilẹ̀ Ìkétu ó kó òlì ibi títí fún lọ lábẹ́òkúta mọ́múdé kọ̀ bá tàn ẹ̀ bá rọ̀bà àrọ́bá wọn fún ẹgbẹ́ kan èyí ń ṣètò láti gbé gbogbo àṣà ìbílẹ̀ ẹni hùn lárugẹ ẹgbẹ́ kan èyí ń ṣètò láti gbé gbogbo ìtàn ìlú ìní Kétu ìlú gbogbo ìní lápapọ̀ Benin ń ṣètò láti gbé lárugẹ èyí ń sì ń sọmú ọ̀nì ó múnà lépa ọ̀sẹ̀ ọ̀rọ̀ ìtàn ẹni hùn èyí ń gbà ń sì wọ́n jù ú sílé hoyi agbo ilé àrọ́bá èyí gbòòdì ń jáfà ní ẹ̀ àdúrà lè ọ̀tán òsì ń ṣe fún àtọba ìlú àtijóyè àti ìyálóde ìlú àdúrà ní ń ṣe fún sọ̀ọ́lé Ọlọ́run ó fún un lé ọgbọ́n èyí ń fún un ṣe ètò àrọ́bá hàn Ọlọ́run ká tètè gba ọgbọ́n kẹ̀kọ́ lọ́wọ́ wọn Ọlọ́run ká sì jẹ́ òun kó di àwátì wọn pẹ́ títí wọn ṣe é títí èyí jẹ́ pé wọn mú Kétu Benin wọn mú Kétu láfíríkà wọn mú Kétu ní gbogbo àgbáyé kókó ìmọ̀lẹ̀ ìsọnù ọ̀rọ̀ ìgbésẹ̀ yìí àrọ́bá ń gbé náà àrọ́bá jẹ́ ẹgbẹ́ kan yìí ìjọba ẹ gbọ́dọ̀ mú ìjọba ẹ fòǹtẹ̀ sí bíjọba á mú un tán gbogbo ọ̀nà ó lè kó ipa ó lè kó wọn mẹ́tọ́ lọ́dọ̀ ìyá ni òun kó máa fúnni ládùúà ká lè máa fún tẹ̀síwájú ìlú Kétu ẹ̀dá o bọ́dà tán kò ní bàjẹ́ tó ọ̀dà ṣe ìyá òun. Àrọ́bá Baba Ìtàn, c'est une organisation non gouvernementale régie par la loi de 1901 comme toute association en République du Bénin. Et il faut dire que cette association a été créée en 2020 et nous évoluons selon les objectifs que les textes nous ont prescrits. Il s'agit de la promotion de nos us, cultures et mœurs. Et il s'agit ici de faire la promotion de nos différentes cultures. Et notre première sortie avait eu lieu en 2020 à la veille des fêtes culturelles au Logorogo. Et à la veille de la fête, comme on le dit, la danse de Bataïgua, Àrọ́bá crée toujours une sortie touristique. Et à la première édition, on avait circulé les différents eras. Parce qu'à Kétu, nous avons certains sites qui matérialisent nos divinités. Et on avait circulé, il y en avait 7, à savoir Iragbo, Irako, Irachéon, Irabélé, Irakankan, Iradigban et Irachéon. À la deuxième édition, c'est-à-dire en 2021, 2021 était marqué par 2 événements. D'abord par l'événement d'Idjin, parce qu'on ne pouvait pas sortir dans Kétu sans pouvoir aller entrer, sinon pénétrer les autres arrondissements. On était allé à Idjin en prenant par Irokoyi. Irokoyi, ça veut dire quoi? Nous avons été là-bas, on a fait le circuit, nous avons été à Elikimo, Idjin, jusqu'à aller à Igbaleaï, où se trouvait la souterraine mondiale dirigée par notre père Akande Olofrindji. Et le deuxième aspect qui avait marqué 2021, c'était la sortie touristique comme on le fait à Kétu, mais cette fois-ci, c'était matérialisé par les plaques. Parce que les 7 IRA précédemment visités n'étaient pas matérialisés.
Nous avons fait en sorte que tout visiteur ou bien tout passant pouvait quand même identifier pour dire ici là s'appelle Ira Kankan ou bien Ira Bélé, ainsi de suite. Et en ce qui concerne la 3e édition, c'est-à-dire 2022, nous avons fait l'option d'aller découvrir le tout nouveau joyau, c'est-à-dire la place Odoudoua, qui est située au carrefour de la douane, au niveau de la nouvelle voie de Kétu-Savé, puisque Odoudoua, c'est l'ascendant de tous les Yoruba. Nous avons commencé par ce carrefour où nous avons eu la chance d'avoir l'historique de ce père fondateur des Yoruba. Puis après, nous nous sommes rendus en prenant par le seul chemin qui entrait à Kétu. Et nous avons fait le trajet que faisait Lala Kétu dès son entrée, lorsqu'il faisait les rituels d'intronisation. Nous avons pris par Koudou. On est arrivé au niveau de la divinité Ekameni. Ekameni qui symbolisait le lieu où s'animait le marché de l'esclavage au temps jadis. Où à un moment donné, les gens, par chantage, on dit Amoneli Denama Moneli Koudou. Les gens n'avaient pas la quintessence de cette histoire. Puisque c'est un lieu où, quand un esclave est vendu et que la famille est en train de plaider pour sa récupération, il faudrait l'intervention du roi. Mais le roi pouvait intervenir jusqu'à la limite de Idena. Quand ça arrivait au niveau de Ikamé, là, c'était irrécupérable. C'est pourquoi on disait Kétu Amoneli Denama Moneli Koudou, celui qu'on connaît à Idena, mais qu'on ne peut plus connaître à Koudou, puisque c'est déjà un esclave acheté. Après cette partie, nous sommes allés en traversant par Akabaïdina. Parce que c'est par là que le roi devait prendre lorsqu'il entrait dans son royaume. Quand il entrait dans son royaume, il saluait la population au seuil de Akabaïdina, puis prend maintenant le chemin de Ira. Et là, on appelle Ira Oba. C'est un lieu différent des 7 autres Ira. Et c'est là, c'est l'un des 3 mini-palais où le roi apprend à diriger, il apprend à gouverner. C'est un lieu de haute formation. Et c'est là, autant jadis, cette maison n'était pas matérialisée. Juste après les rituels, on la détruisait. Mais par la suite, nous avons vu, il faudrait quand même, puisque le monde a évolué, il faut construire un mini-palais. Et c'est là que le roi fait les premières formations. Après là, nous nous sommes rendus à Idjoumou, situé dans la zone de Hacheleke. Et ce palais, c'est le second mini-palais où le roi continue à prendre toujours sa gouvernance. Et c'est là qu'il arrive à nommer les tout premiers ministres du roi. Et il faut dire qu'il y a plusieurs ministres du roi. Il y a les ministres et des ministres familiales, c'est-à-dire les ministres de droit et des ministres qu'on pouvait nommer par plaisir. Donc si le roi ne nommait pas ces ministres-là, il lui serait très difficile de nommer les autres rois et arriver au niveau du Chia. Il doit être couronné pour toutes ces choses-là avant de continuer. Lorsque nous avons quitté Idjoumou, nous nous sommes rendus à Alalumu. C'est le 3e mini-palais où le roi continue sa formation. Là, il doit faire 72 heures avant de se rendre maintenant à Eleru pour se rendre au palais royal proprement dit. Après là, nous nous sommes rendus à Kabarina où les rituels du démarrage de la danse de Bataïgba qui consacrent les débuts des cérémonies annuelles au Logorubu, où nous nous sommes mis autour de la reine-mère Yalodi qui a lancé les hostilités de la fête. Après cela, maintenant, nous nous sommes rendus au palais royal pour prendre les bénédictions annuelles comme tout autre, avec ses ministres, pour prendre les dernières bénédictions annuelles. Voilà comment l'autre circuit d'aujourd'hui a marqué la 3e édition, c'est-à-dire l'édition 2022. Je vous remercie. Aroba Babaetan est une organisation non gouvernementale et qui a pour mission la sauvegarde et la valorisation de nos patrimoines culturels et cultuels à Kétu et dans le Bénin. Et nous remercions pour cette 3e édition de la sortie touristique de cette ONG tous les membres de Aroba
particulièrement les participants pour cette édition. Nous ne manquons également pas de remercier tous les donateurs qui nous ont soutenus pour cette édition et qui nous ont toujours soutenus pour toutes nos activités et nos projets. Puisse le miséricordieux les bénir dans toutes les activités quotidiennes. Nous remercions tous les jeunes de Kétou et nous remercions la reine-mère de Kétou, Yalo Diala Kétou. Nous remercions également le roi Akani Ade Dunloyi Ade Romola, le fils aîné de Odoudoua, qui nous a toujours soutenus dans nos différentes activités. Et nous fixons le rendez-vous pour l'édition prochaine, la 4e édition et l'édition 2023. Merci beaucoup.